deje iwoye o eyin eyan mi ni kakiri agbalaye ni lowo lowo bayi ilu Eko ni awa adugbo ti awa ina ni bode thomas ni sensor close sensor estate see you estate sensor close welcome to Lagos deje iwoye lokunrin lobirin lori eto wa adibola tun wa loni kolapo ishola estate lawa ni general ibi lo lo si ona iyana church be ni ni apa alafia mi lo ja pada si express bi ti o lo si iwo road ati ojo kolapo ishola estate lawa ni general gas ni ibadan ire o yeah agbeni olagada lawa lowo lowo bayi loto ya irugo awon ni won di potato to gona feli feli I want to come now